làǹfààní láti wà láyé mọ́. Òfin ọ̀rọ̀ náà fi pé títóbi Ọlọ́run ga ni, títóbi rẹ̀ Ọlọ́run o. Àdìtú Elédùmarè ọba pọmọ máa wẹ̀yìn, àpọ̀mọ́ máa lọ já, àpọ̀mọ́ jọmọ́ jábọ́, kíkọlù kọpa, jìwìjìwì bí àtẹ ẹlẹ́kẹ̀. Aráyé lọ́run lẹ́ẹ̀kan ṣo ìbà rẹ̀. Ọmọ kékeré àná mà tuntun di big boy o. Abdulmana lólúwatìmílẹ́yìn Ọmọdékúnlé. Asọ́bọ̀ ni okú oríire ọjọ́ ìbí rẹ̀ tòní. Ọ̀dọ́mọdé ọlọ́pọlọ pípé, ọmọ tó gbọ́njẹ lẹ́gbẹ́ tó gba àwọn bọ̀. Ẹ ṣíwájú tiẹ̀ ní tàwọn tẹ̀yìn wò sáré. Ọmọ tó ti dídùn sí gbogbo tọmọdé ta àgbà o. Orí ọlọ́wọ́ lórí rẹ̀ o. Orí akọ́ṣá lórí ìtìẹ́. Oníṣẹ́rú ẹgbẹ́ ọlọ́lá Elédùmarè ọba. Olúwatìmílẹ́yìn, mo ní your beauty is captivating. You are indeed a rare gem, a special species, an uncommon commodity. Elegant personality ní ọ̀jàre. Kẹ́fìlà rẹ̀, Túndé Bọ́lá ijó rẹ̀ ọ̀jàre. Máa yọ̀, máa dúpẹ́. Lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí rẹ̀ títí di ọjọ́ òní o. Ìyàndá o. Akínmọ̀ọ́rìn lágbolé wa tó